tọ́ Akínọlá Ọlámídé ọmọ bàbá tí ń jẹ́ Àbíòye olóṣùdé lónìí. Mo gbé irúfẹ́ òwe mìíràn dé. Kí lòwe tá a tún gbé wá lónìí o? Òwe Yorùbá kan ló sọ wípé èèyàn tí kò ní bíírè ní jalága nídìí ọdán, ènìyàn tí kò ní bíírè ní jalága nídìí ọdán. Irúfẹ́ igi kan tí Yorùbá máa ń sábà gbìn sáàrin agboolé òun ni igi ọdán jẹ́. Igi ọdán yìí jẹ́ igi tí ó máa ń tẹ́wọ́ dáadáa. Ó jẹ́ igi tó máa ń fa atẹ́gùn. Bákan náà ó máa ní ibòji nítorí pé ó tẹ́wọ́. Tó bá ti wà ní àdúgbò tàbí ní agboolé, àwọn ènìyàn máa ń ṣe fàájì lábẹ́ rẹ̀. A ó rí níbòmíì wọn ó tẹ ẹní ńlá sí abẹ́ irúfẹ́ igi bẹ́ẹ̀ nígbà tí olóko bá lọ sóko, tólódò lọ sódò tó dé. Wọn a máa gbafẹ́ tàbí ṣe fàájì tàbí nàyìn tàbí ṣeré ní irúfẹ́ abẹ́ igi bẹ́ẹ̀. Lọ́pọ̀ ìgbà tá a bá dé àwọn agboolé káàkiri lábẹ́ igi ọdán yìí, wọn a máa ta ayò ọlọ́pọ́n dáadáa. Bákan náà irúfẹ́ ayò kan tí wọ́n ń pè ní jókà ó máa ń sábà wọ́pọ̀ ní abẹ́ igi ọdán. Mo ní láti ṣàlàyé tàbí láti jẹ́ kó yé wa wípé abẹ́ igi ọdán tí mò ń sọ nípa rẹ̀ yìí, àwọn àgbà pàápàá àwọn ọkùnrin, àwọn baálé ilé ni wọ́n sábà máa ń najú ní irúfẹ́ abẹ́ igi báyìí. Láti jẹ́ kí ó lè tètè yé wa, lóde òní ó wọ́pọ̀ orúkọ tí a máa ń pè ní assembly. Nítorí pé bóòrùn bá mú, bóoru bá mú, abẹ́ igi yìí ó máa ń dáàbò bo ènìyàn, nítorí pé yóò mọ fẹ́ atẹ́gùn tí yóò tutù mọ́yàn. Bákan náà kò ní sí oòrùn nírúfẹ́ abẹ́ igi bẹ́ẹ̀. Mo rò wípé ó yẹ ká ti mọ irúfẹ́ igi tí a ń pè ní igi ọdán bẹ́ẹ̀. Mo ní láti ṣe àfikún wípé igi ọdán méjì, oríṣi igi ọdán méjì ló wà. Wọ́n ní àwọn kan, tàbí kí n sọ wípé a ní àwọn kan tí a ń pè ní ọdán wẹ́wẹ́. Bákan náà a ní èyí tí a ń pè ní ọdán ńlá, nítorí ìrísí ewé wọn ni Yorùbá fi fún wọn ní irúfẹ́ orúkọ bẹ́ẹ̀. Ká wá padà sí orí òwe wa. Ẹni tí kò níṣẹ́ ní jẹ́ alága nídìí ọdán. Ohun tó sábà wọ́pọ̀ ni wípé kéèyàn tó di ọ̀gá lẹ́nu iṣẹ́ kan tàbí ní agbègbè kan, ẹni náà, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ní láti jẹ́ ẹni tó ti pẹ́ ní agbègbè náà. Tí a bá wá rí ẹni tó wá jẹ́ alága nídìí ọdán, a jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀ kò níṣẹ́ ni, tàbí kó jẹ́ ọ̀lẹ. Mo ní irú ẹni bẹ́ẹ̀ ó ní láti jẹ́ pé kò níṣẹ́ lọ́wọ́, tàbí ẹni tó jẹ́ pé ó jẹ́ ọ̀lẹ tí kì í lọ síbi iṣẹ́ rẹ̀ déédéé bí ó ti tọ́ àti bó ti yẹ. Tó jẹ́ pé tí lágbájá bá lọ tó bá bọ̀ yóò bá lábẹ́ igi, tí tàmẹ̀dó bá lọ tó bá bọ̀ yóò bá lábẹ́ irúfẹ́ igi bẹ́ẹ̀. Òwe Yorùbá kan tó tún bá a lọ, Yorùbá ní pé aláìníṣẹ́ tí ń mọ nọ́mbà ọkọ̀, aláìníṣẹ́ tí mọ nọ́mbà ọkọ̀. Tí a bá wò ó gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní pé ẹni tíṣẹ́ ò ká lára, bóyá ó jẹ́ ọ̀lẹ tàbí ó ya ọ̀lẹ, tàbí kó jẹ́ pé ẹni tí kò níṣẹ́ ni ó máa ń jẹ alága nídìí ọdán. Nítorí pé kò kúkú níbi kankan tó ń lọ, tí ìkíní bá lọ tí kejì bá bọ̀, abẹ́bẹ̀ náà ni wọ́n bá, nítorí pé ó ti rẹ́sẹ̀ walẹ̀ níbẹ̀. Ni Yorùbá fi sọ pé ẹni tí kò níṣẹ́ ní jẹ́ alága nídìí ọdán. Irú nǹkan bẹ́ẹ̀ Yorùbá máa ń gbójú agan sí i. Kẹ́ni tí ò bá níṣẹ́, tó pé èèyàn Yorùbá kì í ṣe ọ̀lẹ. Lọ́fíìmọ̀ tí èèyàn bá wá fẹ́ mọ halẹ̀, tí èèyàn bá fẹ́ mọ fọwọ́ sọ̀yà pé èmi lọ̀gá níbí, èmi lọ̀gá ní kí ni ṣe. Ẹni tí ò níṣẹ́ náà ní jẹ́ alága nídìí ọdán. Ìyẹn ò ní wípé ìwọ náà lọ ráàyè, ìwọ tó ráàyè lọ lè mọ ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ẹni tó bá níṣẹ́ lọ́wọ́ tíṣẹ́ rẹ̀ ká lára, kò ní mọ bá bí ìwọ ṣe ń bá kiri òun káàkiri àdúgbò. Bówe tòní tó ṣe lọ́nu o. Akínọlá Ọlámídé lèmi ń jẹ́, bàbá mi ní ń jẹ́ Àbíòye. Títí dìgbà míì tá a tó fi pàdé ńkọ́, àgbàrá ìfokòtò, ire ayé wa ò ní fò wá o. Ire o.